láti bó ti bó. Akọni ẹ dúró Akọni ẹ dúró ó ti rẹ̀ mí ó ṣe bí pé kí n padà sílé o. wo nǹkan kan náà ló jọ ń ṣe wá ó ti rè mí gan jàre a kàn wọ́ kiri láti jọjọ́ ìní àti àmọ́ bí tá à ń lọ àmọ́ bí tá a ti ń bọ̀ gan. ewu ẹ jẹ́ ká padà sílé jàre. akọni tá a bá fi mọ bí tá à ń lọ ká padà sílé o. ta ni wọ́n. takuntakun ẹ̀yin ọmọ Oòduà alálẹ̀lẹ̀ yóò gbè yín. àṣẹ. bí àwọn kan ṣe ń lé mọ́ láàrin yín làwọn kan ń láfè ọ̀dàlẹ̀ ń bẹ láàrin yín. ọ̀dàlẹ̀ náà ni wa àmọ́ Yorùbá gidi ni wa jagunjagun ni wa pẹ̀lú. bí ọ̀pọ̀lọpọ̀ inú yín ṣe ń lé mọ́ làwọn kan ń láfè. láàrin wa. ó dáa tó bá rí báwọn ìwọ lọ síbí. Alákọ̀ọ́lẹ̀ báyìí ni tòṣùmàrè ó yá gbogbo ohun tó bẹ́nu yín yẹn máa wí. kí ni bẹ́ẹ̀ náà kò jù sí kan náà ju báyìí náà. bàbá ẹ pẹ̀lẹ́ ẹ ra sa. ẹ mọ̀ lẹ́ ẹ pẹ̀lẹ́ ṣé ò sí. ẹ bàbá ó ṣí ọmọ rí ẹ sí sọnù. ẹ dúró ná láàárọ̀ mi bá ń bàtà wá ń ké lótú fẹ́ ṣáàrì. ẹ wo bàbá omi ti fẹ́ tẹ̀yìn bọ̀gbìn wa lẹ́nu o. bẹ́ẹ̀ni ẹ mọ̀ ní nísìn ààrẹ Gani Adams ó ti dé sọ̀rọ̀ Yorùbá Tinubu àwọn ọgọ́ ti dìde ẹ wá ní ẹ lè mọ̀ pé inú kó bàjẹ́ yìí inú ìlànà ti rí jẹ ẹ bàbá. bàbá lóòótọ́ ni o ṣé ẹ mọ̀ wípé tí Sunday Igboho tó bá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bá ṣe ń gé Sunday Igboho lápá tó wípé kó lè jáwọ́ ní orílẹ̀ bẹ́ẹ̀ pé ó fẹ́ gba ọ̀rọ̀ Yorùbá yìí ṣé ẹ mọ̀ wípé owó tá a bá gbà lọ́wọ́ àwọn Fúlàní nínú rẹ̀ láti jọ ń jẹ. àbí o. àmọ́ tó bá wá ṣe bẹ́ẹ̀ táàrẹ Gani Adams tó ti dìde Sunday Igboho Ọọ̀ni of Ifẹ̀ náà pàápàá àwọn náà ti wá tagiri mọ́ra wọ́n ti dìde sọ̀rọ̀ Yorùbá o. bí n bá gbọ́ yín dáadáa ẹni Tinubu ti dìde sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ ni bàbá. kí ni ṣe Sunday Adéyẹmọ náà kí ni ṣe Sunday Igboho náà bá a ṣe sọ wípé kó fà wọn Fúlàní lẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń rówó gbà lọ́wọ́ àwọn Fúlàní ló jẹ́ kó mọ̀ kẹ́rù àwa yìí náà. ẹ̀yìn ó ti wá dáa àbíkú Sunday fẹ́ solóògùn mi dèké ni àwọn tó kù yín wá dà. bàbá ayé wọn rẹ̀ sínú gbóni aláfẹ́ lọ ra nǹkan láti wá sọ́dọ̀ yín o. wọ́n ń bẹnu gbó o àjẹkọ́ mọ̀ wípé ọ̀dọ̀ yín là ń bọ̀ o bẹ́ẹ̀ ti mọ̀ wípé wọn ò gbọ́dọ̀ mọ̀ pọ́dọ̀ yín àgùn ṣáwá tá à ń gbowó lọ́wọ́ Fúlàní. ó yẹ kẹ́ wá mọ̀ pé èmi náà ò túra lẹ̀ ṣé rí bẹ́ẹ̀ ṣe ń bẹnu gbọ́ tẹ́ ń kọjá síbi kan tẹ́ ẹ̀ rọ́nà èmi mọ́ dọ̀rọ̀ mú mọ́ yín lójú bẹ́ẹ̀ ni ẹ lè ríta gbangba débi tẹ́ ẹ̀ já náà bẹ́ẹ̀ ṣe mọ́ káàkiri nígbòho mo fẹ́ kẹ́ wá fọkàn balẹ̀ èmi Jẹ́gẹ́dẹ́ Aláyà bí òkè èmi mò ń bá yín sọ̀rọ̀ bí n bá sọ pé iná jó lórí omi ẹni lọ kẹrù rẹ wá bàtà ló tó tà mí láyà kó dúró tì mí ẹ̀yẹ mọ̀ lọ ẹ mọ̀ lọ. bàbá ẹ bá wa nǹkan ṣe sí i. ká máa lọ. àwọn ìwà kan ṣe sí i. ẹ wo bàbá tẹ́ ẹ bá tètè wá nǹkan ṣe sí tí Yorùbá bá bọ́ lọ́wọ́ Fúlàní ìjẹ́ mi pẹ̀lú yín ó tọ́nu wo ó dọ̀pin nìyẹn ó ti tán pátápátá ó ti tán nìyẹn pátápátá korogodo. ṣe ló bá dàbí ẹ̀kan ṣe sápọ̀ ní padà mú. sápá wọlé mú yín sí sápá máa wò nígbà àpò yín sápá máa rápò yín. ẹnu mi ò gbẹ. ẹnu yẹn gbẹ burúkú ẹ wo àwa lọ. ẹ gbà mí ṣe dìgbà tí sápá bá mú babaláwo àbẹnú babaláwo gbẹ Sunday Igboho bí ṣe rí làásọ yìí o kálákálá fẹ́ pọn mẹ́ga ìjà fẹ́ dé àkínúdé ẹ má wàá gbà mí wọ́n ní Tinubu ti dìde Ọọ̀ni of Ifẹ̀ òun náà dìde Ààrẹ Ọ̀nà Kakanfò Ààrẹ Gani Adams òun náà tún ti dìde sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wàhálà dé bí àwọn ìbá fi lè dìde tọ́nà yá o ìgbà wo ni Fúlàní ìgbà làwọn Fúlàní ò ní lọ báwọn Fúlàní bá sì ti lọ ebi ó pa pàtí sí mi lára ó ti wá dé abẹ́ ìjẹ́ ká mọ̀ wípé ẹ̀rọ tá a bá fà báyìí tí ò bá jà wọ́n ń pè nọ́mọ̀ èmi Jẹ́gẹ́dẹ́ Aláyà bí òkè ọkọ̀ ìyá aláwọ̀ mo sọ bẹ́ẹ̀ ọ̀nà bó mo tẹ̀ fẹ́ gbà náà ìjẹ́ gbà bí. ihun tí ò jẹ́ kílẹ̀ Yorùbá dà ni o bí àwọn kan ṣe fẹ́ kó dáa làwọn kan bàjẹ́ lára àwọn tó ń bàjẹ́ rèé o àwọn ọ̀bàlẹ̀jẹ̀. ọ̀dàlẹ̀ lẹ́yìn kí ní burúkú. ó dáa ẹ̀yin ọmọ Oòduà rere alálẹ̀lẹ̀ yóò gbé yín. dodododododo
bójú mi yí ìsàyìn ìwọ ní ìwọ tó jẹ́ wípé tí n bá ti rìnrìn àjò wo mo fún lédè lójú wa ń dalẹ̀ ìwọ ó yá ṣírí gbà ó gbé ó yá alabẹ́rẹ́ ọ̀fẹ́ gùn ẹ̀dìṣọ́ nípa ọ ni èmi nípa ọ fúnra ẹ̀dìṣọ́ èmi nípa ọ fúnra. kàkà tá a fún yín náà. Ogun jíjà.